Satan tried to turn your way. Oh, Muhammad sallallahu alaihi wasallam,
seek refuge in Allah. Verily, He's the All-Knowing, All-Hearer. And from among His signs, and the day, and the night, and the sun, and the moon, prostrate not to the sun nor to the moon, but prostrate to Allah if you really worship Him. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله تعالى الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته May the blessings and mercies of Almighty Allah be bestowed on the Holy Prophet sallallahu alaihi wasallam, the followers, the families, and the friends, and including everybody present here today. Ameen. The Adinis, Baba Adini of Islamic Progressive Island, Iya Adini, Iya Sunnah, Baba Sunnah, and others. The chairpersons of today, distinguished ladies and gentlemen, you are all welcome to this occasion that is the 10th anniversary of our Salatu activities in Ireland and the second Tamale ceremony of the prominent Nigerian Muslims, men and women who are highly dedicated to the progress of Islam and humanity in general according to Islamic injunctions. Today is a special day to every member of Islamic Progressive of Ireland and well-wishers and the whole Muslim community in Ireland in general. Truly Almighty Allah is number one and is the number last. Without any hesitation or any Repasses, Islamic Progressive Center of Ireland is number one as a Salatu association in Ireland. This leads to praises and thanks to Almighty Allah because many, many people have emulated or copied this in Ireland. More and more generations to come, they are all going to be part and parcel of a Salatu program in Ireland, in the name of Almighty Allah. However, we are doing this occasion or this gathering purposely to give thanks to Almighty Allah and to write all good service, legacies, an achievement for the coming generations, inshallah kareem. Therefore, we are not here for merriment alone. We want to achieve a very vital goal, the goal of building a very beautiful and glorious house for Almighty Allah in Ireland, in the name of Nigeria community. By the grace of Almighty Allah. Now, however, we wish our guests and everybody well for coming to this location with good intention and love and the fearless of Almighty Allah. So, we want you to please donate generously in the name of Almighty Allah to the upliftment of this program in Ireland so that we can be of good sample to other communities in Ireland. Almighty Allah said in His Holy Book that anybody that pay his homage or pay the due or give
what we call charity in the name of Almighty Allah. Almighty Allah is going to increase their fortune. It's going to increase their good things in this name. Moreover, we know that trust, faith, love, and morality are invading in today's world. No matter how we put it, we all know that the world is going to an end. People are not trustworthy, people are not faithful, people don't love each other. Morality is invading. We all know this. But in Islamic progressive of Ireland, trust is our watchword. Faith is our watchword. Love is our watchword. Morality also is our watchword. And we believe in oneness and progress of every human being. So, for this reason, we are very sure that whatever you give today is not going to array. We are not going to misuse your money. We are not going to misuse your love. We are not going to misuse your loyalty. We are not going to misuse your faith in Almighty Allah. In the name of Almighty Allah. Almighty Allah said again, those that believe and do good things, they are going to get what we call buoyant reward in this world and in the hereafter, inshallah kareem. Finally, we are wishing everybody a warm and good welcome, and we wish you well in all your area of endeavors. We pray that Almighty Allah will keep on increasing your goodness, will keep on increasing your faith. Almighty Allah will keep on increasing your numbers. Almighty Allah will let your fold be good in His name. Now, I remark that long live religion of Islam, long live Nigeria community in Ireland, long live Yoruba descendants, long live every citizen of the country, long live everybody, and peace of Almighty Allah be upon the Prophet sallallahu alaihi wasallam, his families, friends, followers, and well-wishers, in the name of Almighty Allah. Ila al-aman, inshallah. A'udhu billahi min ash-shaytan ar-rajim. Bismillahir Rahmanir Rahim. Inna atainaka al-kawthar. Fassalli li rabbika wanhar. Inna dhalika huwa al-abtar. Allahumma salli salatan shukriyatan shakiyatan. Shakiyatan ala sayyidina Muhammad wa ala alihi aqwa qadrihi wa miqdari al-azim. Subhana rabbika rabbil izzati amma yasifun. والسلام على المرسلين والحمد لله رب العالمين امين التكبير ادزوك انا كده الله هو بنا فيها ولدايا الله هو بنا فيها ولدايا
Akoki Abubakar. Abubakar Balofi and Joe Morrison, I love you, Muhammad. Now I hear you. I love you, Bambi, Omoruko, Kinodeti, Ofuki, Abubakar. Omoruso fue un ofeki o un conio, no más o en su idea la foto, bade a un chono. Ofeki. Olonso eso ile nla nla fu Abubakar na ni ofukimo eko ala kokon ni wipe muslimi ogbono fe dada fu are agbono fe dada fu gbogbo muslimi egbe wa eko keji ni wipe en to ba kokon salama ni Olorun ma so eso ile nla nla fu to ba de anjuno assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu warahmatullahi wa barakatuh. Atakbir. Allah. Gbogbo obi ti n bomo je ti ki n bomo wi eranti
Oh, dear Lord, Omotoya, Omoburuku, Upa Lord, Obiwe. Agati Okemu Soro, Odaji, Yoke Tansari. Kia Kamo Leko Imura Islam, Eito Bashevia, Tia Bamura, Kabo Imura Rawa. Omo ti o wo wo iku wo ba o le se fe ba wi nipa to je npe eyin da wa kan le se aya le le se yin le e ko e kuro ni ko e to wa mo si eyin obi wa ni ki a teri ba fun yin ki a tele ase yin gege bi kun ya nse so ki a toju ni titi dojo ogbo a o si gbodo ba yin ninu je a o gbodo se si o yin a o gbodo ni yin lara gbogbo ọmọ tó ń ba òbí nínú jẹ kò lè rí àánú ìkẹ inú dúdú ọlọrun bí ó kọ mọṣáláṣí ọlọrun ní gbà a ó pè rú ọmọ náà dìde pẹlú àwọn pòókì ẹyin ìyá wa ẹra àlùbáríkà fún wa pẹlú pé kí ẹ tẹlé àṣà àwọn bàbá wa ẹyin bàbá wa ẹ ṣètọjú àwọn ìyá wa ẹ gbọ bùkátà lórí wọn ẹ má fara ni wọn ẹ tàlé àṣà ọlọrun káyé ó dára fún wa kọrùn ó dùn jù yín lọ ike ọlọrun ọlá ọlọrun kó máa bá gbogbo wa gbé títí láéláé. Àmì ọba fẹ́ dé ọba ládé nílẹ̀ Yorùbá wọn ò ní òmòrò òun ní àdéhùn nítorí kí ni ó léèwọ̀ ṣùgbọ́n mi nàdà lọ́bì mọ́mọ́ ó léèwọ̀ bẹ́ẹ̀ wọnú ẹ̀ déédé bẹ́ẹ̀ wọnú ẹ̀ déédé alájọ alábà fìláìsìlẹ̀ ọmọ tó yóò ṣàìsì orí. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الذي لا يضر مع عدو شيء في الحرب ولا في السماء وهو السميع العليم وما من دابة إلا هو عين من سياتي إن ربي على صراط مستقيم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. الله أكبر. بيني ويا ربي. الله أكبر. أنا بيجي. نعم. علي. سو أوكي. نعم. علي. هو أوكي. أبا أنا كي أنا جاني رسي. أبا لا تبي جماعة. الله أكبر. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ aláàjì náà aláàjì jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò tí ì gbóye ju aláàjì lọ ṣùgbọ́n lẹ́yìn wọn tún wá gbóye ẹṣẹ́ aláàjì wọn tún wá di mukadam aṣíwájú lórí bàbá lórí ọba lórí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wọn dáadáa ọlọ́run dáko. Wọ́n ní àwa àpọ́nbù wa wọ́n láwà ń ṣòṣù ká. Wọ́n mọ́bí ò wá ṣe jọ wọ́n mọ́bù wa wọ́n láwà ń ṣòṣù ká. Wọ́n mọ́bù wa ṣe jọ. Ọlọ́run ráyì abẹ́sẹ̀ ìfà ẹ̀mí yìí lórí. Ṣé ẹ máa lọ sáà? Orí ò ní sọ yìí o, ẹ̀dọ̀ onídùn ni o, ọba ẹ̀ ní wọn kọ́lọ́dọ̀ wa. Ààrẹ gbogbo yẹ Island káfà kàní ẹ bá ti nígbà gbogbo yìí látọ̀la ọwọ́ méjì fẹ́ yẹn fẹ́ ni. Aláwọ̀ Ágbẹ́rù! Aláwọ̀ Ágbẹ́rù! Bábá ní bábá ṣe dọ́bù, ọlọ́run ní yóò wà ní. Ẹni àdé ẹni àbàdàn dé. Òpó orí ọ̀sà oríkì wọn. Aláwọ̀ Ágbẹ́rù! Ẹ bábá ní ìyàwó rẹ̀. Aláwọ̀ Ágbẹ́rù! Aláwọ̀ Ágbẹ́rù! Aláwọ̀ Ágbẹ́rù! Ìmáàmù wọn nígbà ìdárí o. Ẹ bá rà lọ́gbà
Ayawa,
Ayasini, Bebari Mamu, Police, I want to want to
Now, what is the song you know by the way?
Wash out up for the battle. In the battle. Tada Shaumbo. That's what I do. Put a number today. You took money. She put it on my name. Who put money to your father? I don't know what you want to do. Thank you.
Thank you.
Thank you.
Amen. Thank you.
Thank you.
Thank you.
Thank you.
Yeah.
Yeah.
One year more, back that while I'm my Kukuru team, Benny Google, and say, Kukuru team, and I say, Commander, Alaja, back, I'm a man, you know what I'm on. Oh, no, hello, the job I am, I'm one. Totani, eh, a kukuru ti n pe ni Google ran se agbagba ma gba te wole. Allah. Oh, lo ga ju laarin won looto. Olorun ni jo ba je. Alamu nasina la kasadira. Wadana kawisira. Aledi ya ko danzara. Warafana la kasikira. Fainama. You see, Alajawa, Omobolale, Abi, Omolola, Bike, Omolola, Abi, Toribuwa, Obawa, Rei, what is so great? I got that. Oh, yeah, Likima. Oh, yeah, I got Kiba's one. Oh, yeah, I got you. Because it goes slow. And some of you are ready. Oh, yeah, we are home on a bed. And I walk on my bed. Come on a bed. I've been for. Ogbagba so fit agbo te wole na ogbo mo gbagba ni ti ngbo te wole Allahu Akbar ni toro je bu ode Allahu Akbar o ma fi di pote mole o ma joko lote mole na no ni be lai ko jade awon wa be o wa be won ti gbo won ti gbo oh Ani ijabo odi ajagbalura se ajagbalura ta lo so pomo ijebo araye araye ta lo so pomo ijebo da araja pomo lo be ta lo so pomo ijebo lowo Alaja, what are these guys? I'm a Alaji. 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 Al
Oh!